wants good for us. Fẹ́ wàhálà fún wa. He does not want us to encounter any form of trouble. Olúwa yóò ràn wá lọ́wọ́. The Lord will help us. Tábà tún wo ìwé Jóòbù yẹn. If you go to the book of Job, Chapter 34 verse 10 to 12. Ǹjẹ́ nítorí náà ẹ fetí sílẹ̀ sí mi ẹ̀yin ènìyàn amòye. Yes. Ó dòdì fún Ọlọ́run tí ìbá fi hùwà búburú. Ìtumọ̀ rẹ̀ ni pé ó di èèwọ̀ fún ọ̀gá ògo láti hùwà búburú. Yes. Tàbí fún Olódùmarè Tàbí fún Elédùmarè. tí yóò fi ṣe àìṣedéédé. Ó wá máa ṣàìṣedéédé. Yes. Nítorí pé ẹ̀ṣẹ̀ iṣẹ́ ènìyàn ni yóò san fún un. Ẹ̀san iṣẹ́ èèyàn ó la máa ń san He fún will reward a man according to his works. Yes. Ìgbà tọ́mọ yẹn bá fọwọ́ fa wàhálà. By the time a man has engaged in evil, Ó ní ibi máa ń dé. that is when evil will Òun come. lọ gbọ́dọ̀ fi kíyèsára dáadáa. That's why we have to be very careful. Wọ́n fọwọ́ fa ìfàkúfà sínú ayé rẹ̀. Do not attract any evil into your Wọ́n life. sì gbẹ́ olùdẹ̀wò láàyè láti ráyè wọnú ayé rẹ̀. And do not allow the tempter to have a place into your life. Ẹ bá mi kà tán. Yóò sì mú olúkúlùkù kí ó rí gẹ́gẹ́ bí ipa ọ̀nà rẹ̀. Yes. Nítòótọ́ Ọlọ́run kì yóò hùwàkúwà. Ọlọ́run kì yóò hùwàkíwà. Bẹ́ẹ̀ ni Olódùmarè kì yóò yí ìdájọ́ po. Yes. Bàbá kì í yí ìdájọ́ po. The Father will not pervert judgment. Bàbá wa tí a ń sìn kì í hùwàkúwà. Our Father that we serve will not behave in the wrong way. Sátánì ló máa ń hùwàkúwà. It is Satan that will usually behave in the wrong way. Bẹ́ẹ̀ sì lọ́mọ èèyàn tó bá mí sí náà ó máa ń hùwàkúwà. So also as many of his co-hosts that he inspires, they can carry out evil. Kì í ṣe bàbá wa tí ń bẹ lọ́run o. But that is not for our Father who art in heaven. Olúwa yóò ràn wá lọ́wọ́. The Lord will help us. Wọ́n fẹ́ ká mọ àwọn nǹkan kan láàárọ̀ yìí. But I want us to understand certain things this morning. Olùdẹ̀wò kì í dédé wọlé o. The tempter will not just come. Kò ní dédé wá He will not just come láì nídìí. without a reason. Tó bá rí nǹkan nínú ayé rẹ̀, mo ń bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ kìrìsìtẹ́nì mo ń bá sọ̀rọ̀. Once he noticed something in our life, I'm speaking to us as a Christian. Torí èṣù olóńdán kìrìsìtẹ́nì ìdẹ̀wò ló ń fi síwájú wa ní gbogbo ìgbà. Because the devil brings temptation before Christians at all times. Àwọn tó jọ mọ tiẹ̀ kò ní ìdí gbogbo eléyìí. And people that belongs to him, he doesn't have any business Ṣùgbọ́n doing ìwọ that tí o today. sọ pé ọ̀fà yí ẹ̀ fún Kristi. But as many of us have confessed that we have surrendered our Àwa life to yẹn Jesus, gan ló mú ìdẹ̀wò wá síwájú wa. he keeps bringing temptations before us. Ó dẹ̀ máa ń ṣe léè ní gbogbo ìgbà torí pé ó máa ń ṣọ́ wa dáadáa. And he does this all the time because he's always watching Òun lọ us. gbọ́dọ̀ fi kíyèsára. And that's why we have to be very careful. Ṣùgbọ́n kó tó ṣe ìdẹ̀wò yìí, But before he will carry out his yóò temptation, kọ́kọ́ lọ gba àyè lọ́dọ̀ ọ̀gá ògo. he will first seek for the consent of the Almighty. Màá jẹ́ kó yé wa ní ìwé mímọ́ ní ìsìn. I will make that clear to us in the Holy Ó Scripture. tó lè wọnú ayé kìrìsìtẹ́nì kan. Before he can have penetrate into the life of any So, Christian láti lọ ṣe ìdẹ̀wò, to carry out his ó temptation, máa tọrọ àyè lọ́dọ̀ bàbá. he will seek for the consent of the Ó Almighty. ń bá wa sọ̀rọ̀ nǹkan tẹ̀mí lọ́wọ́lọ́wọ́. I am speaking to us on the spiritual things at the moment. Sọ́rí pa tara tí ẹnikẹ́ni bá fẹ́ wọnú ilé ẹnìkan. And physically, if anyone wants to come into another person's house, Àwọn òbí tó wà níbẹ̀ ni wọ́n á kọ́kọ́ bẹ̀ wò. they will first of all visit the parents in that So household láti lè penetrate. to penetrate into that So bẹ́ẹ̀ household. náà ni torí pé èṣù kan ló dé èèyàn. And so also it is because the devil is not the one that Tó bá created fẹ́ man. ṣe ìdẹ̀wò yìí, á lọ bá ọ̀gá ògo. Anytime he wants to tempt anyone, he will go to seek the consent of the Almighty. Ìdédé kàn lè wọnú ayé èèyàn láìsí kí ni o, láìsí kó tọrọ àyè kan. He will not just have a place in the life of anyone without seeking for the consent of the Almighty. Tá bá wo ìwé Revelation yẹn, If you go to the book of Revelations, chapter 12 verse 10, Mo sì gbọ́ òun rárá lé ọ̀run. ó kún rárá ní ọ̀run. Ní wípé nígbà yìí ni ìgbàlà dé Yes. àti agbára àti ìjọba Ọlọ́run wa Yes. àti ọlá ti Kristi rẹ̀. Yes. Nítorí tí a lé olùfisùn àwọn arákùnrin wa jáde. Mo fẹ́ ká kíyèsí bẹ́ẹ̀ yẹn pé a lé olùfisùn. A lé olùfisùn jáde lọ́run. I want us to take note of that place that the accuser of the brethren has been sent out of heaven. Ẹ bá kà tán. Tí ó ń fi wọ́n sùn níwájú Ọlọ́run wa Tó ń fi wá sùn níwájú Ọlọ́run wa. lọ́sàn-án àti lóru. Hey,
lọ́sàn-án àti that lóru. accuse them before our God day and night. wọ́n mọ̀ pé kristẹni agbọ́dọ̀ kíyèsí ara báyìí. And that's for us to know that Christians, we have to be wọ́n careful. kàn lè ọ̀nì sọ pé ọ̀nà jẹ́jẹ́. You might want to claim that you are just going on your own, ṣùgbọ́n àwọn kan ń sọ but there are some people that are watching you. bọ́ ọ ṣe ń gbégbèsè bọ́ ọ ṣe ń hùwà wọ́n ń wù ọ́ nínú ẹ̀mí. The steps you take, the behaviors you put up, they are watching you in the bọ́ ọ bá spirit. ṣe mistake wọ́n á lọ síwájú ọ̀gá ògo wọ́n á lọ fi ọ́ sùn. And anytime you make a mistake, they will go before the Most High and accuse you. olùfisùn sì wà nú ayé. The accuser of the brethren is still present here on ó ní earth. kí gbogbo ọmọ ọlọ́run agbọ́dọ̀ kíyèsí ara lákòókò yìí. And that's why all the children of God must be very careful at a time like this. nítorí olùfisùn wa yìí Because of our accuser tó ń fi wá sùn lọ́sàn-án àti lóru. that keeps accusing us day and night lọ́dọ̀ bàbá wa tí ń bẹ lọ́run. before our Father in heaven. náà máa ṣe àwọn àpẹẹrẹ kan sódà tá a lè yé wa I'll give some examples so that we can be clear on what we are saying. àpẹẹrẹ àkọ́kọ́ tá a bá wo ìwé Jóòbù yẹn The first example, if you go to the book of Job, chapter 1 verse 8. Olúwa yìí sọ fún Sátánì pé Olúwa sì sọ fún Sátánì pé ìwọ kíyèsí Jóòbù ìránṣẹ́ mi sọ wá kíyèsí Jóòbù ìránṣẹ́ mi pé kò sí ẹnìkejì rẹ̀ ní ayé kò sí ẹnìkejì rẹ̀ láyé. ọkùnrin tí ń ṣe olóòótọ́ ọkùnrin yẹn tó jẹ́ olóòótọ́ ni tí ó sì dúró ṣinṣin ó dúró ṣinṣin. ẹni tí ó bẹ̀rù Ọlọ́run ó ẹni tó bẹ̀rù Ọlọ́run tí ó sì kórìíra ìwà búburú. ó kórìíra ìwà búburú bí Jóòbù ṣe jẹ́ gan-an la ṣe sọ yẹn. that is exactly who Job is that has been described there. ọ̀gá ògo jẹ́rìí ẹ̀ láàrin àwọn ọmọ èèyàn. The Most High trusted him among the generation of man. lákòókò tí Jóòbù kò sí ẹnikẹ́ni tó wà láyé tó bí ti àdáta yìí. At the time of Job, there's no one here on earth then that can beat him in terms of his faithfulness. ọ̀gá ògo jẹ́rìí Jóòbù The Most High can also attest to it, wípé olóòótọ́ pọ́nbélé ni that he is a faithful man. kì í fi gbá kan bọ̀ kan nú. He will not pervert judgment. ó bàbá yẹn má bẹ̀rù Ọlọ́run. That man feared God. tó lákòókò tiẹ̀ kò sí ẹni tó lè bá fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ In his own time, there's no one that can measure up with him nípa pé à ń sin Ọlọ́run àlàyé. in terms of serving the Lord. tó mọ́kẹ́ máa ń tẹ̀síwájú. nígbà náà ni Sátánì dá Olúwa lóhùn wípé wọ́n á fẹ́ ká gbọ́ bẹ̀yẹn I dáadáa. want us to be attentive to that part. yes. Jóòbù abẹ̀rù Ọlọ́run ní asán bí ó ní ṣé Jóòbù wa bẹ̀rù Ọlọ́run lásán bí. ìwọ pa ti sọgbà yí i ká àti yí ilé rẹ̀ àti yí ohun tí ó ní ká ní ẹ àdúgbò. kíyèsí bí wọ́n kà yẹn. Take note of what we are reading. ẹ jẹ́ bá ń tọ́ka ìwọ pa ti sọgbà yí i ká pé ìwọ ti sọ gbà yí ká. àti yí ilé rẹ̀ àti yí ohun gbogbo tí ó ní ká ní ìhà gbogbo. gbogbo tó ní lọ fi ọgbà yí We ká. have made an edge around all that he had. so ẹ̀ńtọ́ ti fọgbà yí ká báwo la ṣe fẹ́ penetrate wọnú ayé For ẹ̀. somebody that you have made an edge about him, how would we be able to attack him? ìjẹ́ ìjọba pé Ọlọ́run ṣe ọgbà yíwọ náà ká torí pé ọmọ Ọlọ́run ní ọ̀. Do you realize that the Lord has made an edge around you because you are equally his child? òun náà lọ fi dọ́jọ́ tòní. And that is why we are able to live up to this ọmọ day. rẹ bàbá ṣe ọgbà yí ká. The Lord made an edge around your child. so aya rẹ bàbá ṣe ọgbà yí ká. The Lord made an edge about your wife. bẹ́ẹ̀ náà lọ́kọ rẹ So also your àti husband gbogbo nǹkan tó o ní. and all that you have. gbogbo ẹ̀ ní bàbá ṣe ọgbà yí ká. The Lord has made an edge around them all. èyí tí inú fi ń bí Sátánì rèé o. And this is why Satan is angry. Débùkẹ́ ìwọ́gbọ̀n ò mọ̀ pé a ṣe ọgbà yí ọ̀ka. For you as a person, you are not even aware that you have an edge made around torí you. pé ọ̀ fojú rí torí nǹkan ẹ̀mí lélẹ́yìí. Because you cannot see it physically because it's a spiritual thing. ohun tí ó bí Sátánì inú rèé o. And this is what keeps giving Satan a headache. ó rí àwọn yòókù pé báwo ni bàbá ṣe bless ẹni yìí. He looked at other people that how will the Lord bless these people? pé yóò kò dédé gbẹ́kẹ̀lé ọ lásán. That Job is not only trusting in you, ọgbà tèmi ń wò tó fi yí ká yìí òun ló fi ń bẹ̀rù ẹ̀. it's just because of the edge that you have made about him that made him to fear you. ẹ já gbọ́ nǹkan tó tó wí. yes. ìwọ kù sí iṣẹ́ ọwọ́ rẹ̀ ìwọ tó kù sí ọwọ́ rẹ̀. ohun ọ̀sìn rẹ̀ sì ń pọ̀ sí ní ilẹ̀. ohun ọ̀sìn ẹ̀ wá ń pọ̀ sí ní ilẹ̀. And jẹ́ nawọ́ rẹ̀ nísinsìnyí ẹ wá gbọ́ nǹkan tó sọ ó ní ìjẹ́ nawọ́ rẹ nísinsìnyí. kí o sì fi tọ́ ohun gbogbo tí ó ní. gbogbo tó ní ni kó wá fọwọ́ tọ̀ ọ̀gá ògo ìwọ sáfọwọ́ tọ̀ yes. bí kì yóò sì bọ́ọ̀n ní ojú rẹ̀. bóyá kò ní bọ̀ lójú ẹ̀ báyìí. Olúwa sì dá Sátánì lóhùn wípé bàbá wa fún lésì pé kíyèsí ohun gbogbo tí ó ní bẹ ní ìkáwọ́ rẹ. gbogbo tó ní pátá wò ó ń bẹ ní ìkáwọ́ ẹ̀ báyìí. kìkì ohun tìkára rẹ ní ìwọ kò gbọdọ̀ fi ọwọ́ rẹ kàn. ẹ̀mí ẹ̀ nìkan náà gbọ́dọ̀ má débi ẹ̀mí ẹ̀ o. do not touch his soul. má fọwọ́ kan Jóòbù
do not touch his soul. ṣùgbọ́n nítorí pé n tó sọ yẹn But just for what you have said, mo release yẹ now you are nítorí released. bá wá fẹ́ ṣe lórí gbogbo property rẹ̀. So whatever you want to do concerning all that he had. ó ní a fi sọ wípé Jóòbù ní ìbànújẹ́ púpọ̀. And that was why it was declared that Job had so much sorrow. iṣẹ́ tí olùdẹ́wò ṣe lélẹ́yìí. This was what the work of the mo tempter. gbàdúrà pé ọ̀ọ́nì bọ́ sọ́wọ́ olùdẹ́wò. I pray that you not fall into the hands of the tempter. so ìgbésí ayé kristẹni ìgbésí ayé tó lẹ́gẹ́ ni. The life of a Christian is a very fragile tó ṣe life pé ọ̀ gbọ́dọ̀ fi ṣeré rárá o. that you must not joke with at all. ẹnìkan ń fi ọ̀sùn tó ọmọ o. There's somebody that keeps accusing you unknown to wọ́n you. wú ọ̀tọ̀sán tó rú o. They are watching you day and night. mo gbàdúrà pé ọ̀ọ́nì kọ́ sọ́wọ́ olùdẹ́wò yìí o. I pray that you not fall into the hands of the temptator. so ti Jóòbù nìyẹn. That is for Job. now ẹnì kejì The second person, ó ní ti Ádámù àti Éfà. it is Adam and Eve. so tá a bá wo ìwé Genesis yẹn náà. If you go to the book of Genesis, torí pé Ádámù àti Éfà Ọlọ́run ṣe kí ni ó ṣe ọgbà yí wọn ká. because Adam and Eve, the Lord made an edge around them. so bó ṣe ṣe fún Jóòbù Just as he did bẹ́ẹ̀ náà to ni Job, bàbá wa àkọ́kọ́ yìí. so also our first father. inú ọgbà la pè ní wọ́n wà inú ọgbà Édẹ́nì. They were in the Garden of Eden inú ọgbà yẹn ni wọ́n ti sọlá ààfin tí wọ́n nìyẹn. and they were enjoying in that garden. That happens to be their own palace. gbogbo nǹkan tí wọ́n ní ìdí pátá ló wà nínú ọgbà Édẹ́nì. All that they needed was readily available so in the Garden of Ọlọ́run Eden. wá fi fẹ́ǹsì yí wọn ká. And the Lord made a fence around tó them bẹ́ẹ̀ ti pé èṣù ò lè ráyè penetrate. to such an extent that the devil cannot have a place to penetrate. ẹ bá ń tẹ̀síwájú. ejò ṣàṣe àrékérekè ju ẹranko ìgbẹ́ yòókù lọ yes. tí Olúwa Ọlọ́run ti dá. Uh-huh. ó sì wí fún obìnrin náà pé yes. òótọ́ ni Ọlọ́run wípé ẹ̀yin kò gbọdọ̀ jẹ gbogbo èso igi ọgbà. máa wo bó ṣe ń bá obìnrin yẹn sọ̀rọ̀ yes. obìnrin náà sì wí fún ejò náà pé Uh-huh. àwa máa jẹ nínú èso igi ọgbà a máa ń jẹ nínú èso igi ọgbà. ṣùgbọ́n nínú èso igi nì yes. tí ó wà láàrin ọgbà Ọlọ́run ti wí pé èyí tó wà láàrin ọgbà yẹn ni Ọlọ́run sọ pé a gbọ́dọ̀ jẹ. ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀ yes. bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn án. ẹ má tiẹ̀ fọwọ́ kàn ìpòdúró pé jẹ́. Do not touch it, not even eating of it. yes. kí ẹ̀yin kí ó má bàa kú. kẹ́ ẹ má bàa kú bàbá ti sọ fún wọn. The father told them, kí ni bàbá sọ fún wọn náà tí wọ́n wá fẹ́ tọwọ́ bọ̀ báyìí. what is it that the father has told you but you are about to get into it àwọn kan now? wà tó ti rí kànú ìwé mímọ́. There are certain things that you have read in the Holy Scripture, síbẹ̀ ẹlòmíì àtúngbègbèsè lòdì sí ìwé mímọ́. but still you still find some people taking the wrong step against the Bible. bàbá ti sọ fún wọn torí pé ó ti mọ̀ pé olùdẹ́wò máa wá lọ́jọ́ kan. The father has forewarned you because he knew that the tempter will come someday. gbogbo èso yòókù ní kẹ́ ẹ máa jẹ ṣùgbọ́n tó wà láàrin ọgbà ẹ má jẹ ẹ. The rest of the fruit in the garden you can eat, but the one in the midst of the garden you should not eat. bàbá sọ fún wọn pé ọjọ́ tí ẹ bá ti jẹ gan ọjọ́ náà lẹ́kùú o. And the father told them that the day that you eat of it, that day you die. bó tẹ̀ sí pé wọn ò kú ikú tara ṣùgbọ́n ikú tẹ̀mí wọn kú lọ́jọ́ náà. Though they did not die physically, but they died spiritually. ṣùgbọ́n òye ọ̀rọ̀ yẹn kò yé wọn dáadáa. But they never understand that message. so mo fẹ́ ká tẹ̀síwájú. ejò náà sì wí fún obìnrin náà pé ejò náà wá wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kan ẹ ní ikú ikú kan. nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀ ẹ wò bó ṣe fẹ́ yí ọ̀rọ̀ náà padà mọ́ wọn lọ́wọ́. Look at how he wants to turn the word of God against them. èṣù mọ̀ burú o. The devil is so wicked. ọlọ́run ti bá wọn sọ òtítọ́ ọ̀rọ̀. The Lord has told them the truth. ó ní ẹ ní kú. He told them that you will not die. kí ló wá ló sọ. nígbà náà ni ojú yín yóò là ojú yín á kàn là ní. ẹ̀yin ó sì mọ nígbà náà ni ojú yín yóò là ẹ̀yin ó sì dàbí Ọlọ́run ẹ wàá dàbí ọlọ́run torí àwọn náà fẹ́ dàbí ọlọ́run. ẹ ó mọ rere àti búburú ẹ wàá mọ rere àti búburú èso yẹn tẹ́ bá ti jẹ nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. That you, as soon as you eat that fruit, that is what will happen. nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. That is what will happen. ẹ̀yin náà mọ rere You'll be able to know good àti búburú. and evil. so now bọ́lọ̀ náà ṣe mọ rere àti búburú. Just as God equally knows the good and evil. so tẹ́lẹ̀ Before, èyàn ò mọ nǹkan tá à ń pè ní
bóyá rere tàbí búburú. Yeah, man never knew what we call evil or good. Yes, torí pé Ọlọ́run ti dá èèyàn bẹ́ẹ̀. Because God has created man in that way. Èso téèyàn jẹ òun ló fa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé lónìí. It was the fruit that man ate that brought problems into the world. Kálá jẹ èso yẹn ni a ní mọ rere tàbí búburú. If we had not eaten from that fruit, we wouldn't have been able to differentiate evil A from dàbí good. ọmọ kékeré táwọn ṣẹ̀ṣẹ̀ bí tó ti pé ọmọ yẹn ò dá nǹkan kan mọ̀. We only remain as a newborn that never knows anything. Kò mọ̀ pé tẹ́ bá sọ pé ẹgbẹ́ náà lẹ̀ báyìí tẹ́ ẹ̀ bá tètè gbé kó ń bẹ̀ yóò fọwọ́ jóná yẹn. If you place fire on the floor and you have not cautioned that child not to go there, he will go there and touch. Kò mọ̀ nǹkan kan rárá. Because the children are so Ọlọ́run innocent. ti dín èèyàn dáadáa. The Lord has created man Wọ́n perfectly. ìjọ́ tá a ti jẹ èso báyìí But that day that we ate from the fruit, àti mọ rere àti búburú. we were able to differentiate evil from Ó good. ní wàhálà ti wọnú ayé. And that is when problems set Ẹ bá in. tẹ̀síwájú. nígbà tí obìnrin náà sì rí i pé igi náà dára ní jíjẹ Máa wo obìnrin wá rí i pé igi yẹn ó mà dáa ní And when jíjẹ. the woman saw that the tree was good, Yes. àti pé ó sì dára fún ojú Uh-huh. àti igi tí ẹ fẹ́ láti mú ni gbọ́n Yes. ó mú nínú èso rẹ̀ Uh-huh. ó sì jẹ Lójú ẹsẹ̀ oúnjẹ Ó sì- ìbéèrè ni wípé sọ́nà ni kò jẹ́. the question there is, did God instruct her to eat from the fruit? Èṣù lè encourage ẹ̀ pé kó jẹ́. It was the devil that deceived her into eating that Ọmọ fruit. náà ni wọ́n náà kí ni wọ́n náà ń jẹ lọ́wọ́lọ́wọ́. You are a child of God also. What are you eating at right at the moment? Irú ìgbésẹ̀ wo ni wọ́n náà ń gbé tọ́lọ́run ò fọwọ́ sí. What are those steps that you take that the Lord is not pleased with? Tó ṣe pé olùdáhùn ló kàn wá tó ṣe kẹ́ni ó kàn tẹ́ tiẹ̀ ni wọ́n náà ti kí ni wọ́n náà bá gbé ìgbésẹ̀. But the tempter had just come and he tempted you and you took that step. Òun náà ni wàhálà fi ṣẹlẹ̀ sí ọmọ èèyàn. And that is why problems keeps coming the way of man. Ẹ bá tẹ̀síwájú. ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú Ó wá fi fún ọkọ rẹ̀ yes. òun sì jẹ Ọkọ ẹ̀ náà bá tún jẹ. ojú àwọn méjèèjì sì là Lójú ẹsẹ̀ ojú tí ó là tẹ́lẹ̀ ojú wọn bá là. wọ́n sì mọ̀ pé wọ́n wà ní ìhòòhò Ìran ọmọ èèyàn àmọ́ bá wà kó wò tẹ́lẹ̀. The generation of man, we never knew we were naked before. Wo kò sásọ tẹ́lẹ̀. We had no clothes. Máa sọ We never knew anything like putting on kò clothes. sí bàtà. There were no shoes. Gbogbo nǹkan tá à ń lò ní ìsìn a kò sí tẹ́lẹ̀. All that we seem to use now was not available there. Ṣùgbọ́n ìjọ tí bàbá wa àkọ́kọ́ àti ìyá wa àkọ́kọ́ tí wọ́n ti jẹ èso ó ní gbogbo ẹ̀ fi ṣe kí ni tó fi rí báyìí. But exactly the day that our first father and our first mother ate from that fruit, the problems began. Òun ló jẹ́ kí ojú wọn kó là. That was what made their eyes to be opened. Nǹkan tí ò yẹ kójú wọn là sí ojú wọn wá là sí. What their eyes ought not to be open to, it was open to it. Wo nǹkan táwọn èèyàn ń ṣe ní ìsìn lórí net. Look at what people do online now. Àwọn nǹkan tí wọn ò mọ̀ tẹ́lẹ̀ tójú wọn sí olófa wàhálà báyìí. Oh, so many things that they were not aware of before, but their eyes have been opened to cause problems. Tójú èèyàn bá ti là wàhálà dé. The moment you are aware of those things, that there will be problems. Àfi kí Olúwa kó ṣàánú fún ìran mi. May God have mercy on the generation of Yes, kí man. ló wá ṣẹlẹ̀? wọ́n sì gé ewé ọ̀pọ̀tọ́ pọ̀ Ewé ọ̀pọ̀tọ́ wọ́n wá gan pọ̀. wọ́n sì Yes. dá ìbànújẹ́ fún ara Wọ́n wọn wá dá wọn ò ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wọn ò mọ́ra wọn báwọn wà gbogbo. They never did that before. They never realized they were naked. Tó gbóló tó wọn náà wà They were stark naked. tó wọn ò ríra wọn pé àwọn ní òwò rárá. They were not aware of the fact that they were walking Kí naked. ló fà á? What was the Ògo reason? Ọlọ́run ti bò wọ́n. The glory of God covered them. So ìjọ tí wọ́n jẹ èso yẹn ní ògo yẹn ó ṣe kí ni ó kò nínú ayé wọn. And the day they ate from that fruit, that glory departed from their life. Mọ̀mọ́ bàbá ògo Ọlọ́run mọ̀ ní sọnù nínú ayé rẹ̀. Woman and man, the glory of God will not be lost in your Ohun life. tí wọn náà ṣe Whatever you will do, gbogbo Ọlọ́run á kò nínú ayé rẹ̀. that will make the glory of the Lord to be out of your life, Ọ̀ ní dáwọ́lé. you will not engage in it. Àbàbá yẹn ó dẹ̀ yẹ kó sàmì. That man, you're supposed to say Wọ́n amen. ní ọ̀ ní dáwọ́lé lórúkọ ti Jésù. You will not engage in it in Jesus' Torí pé name. nígbà tó ti gba Jésù gbogbo yẹn ti fara hàn again. Because the day you believe in Jesus, that glory begins to manifest again. Ṣùgbọ́n níjọ́ tí ọba tún dáwọ́lé nǹkan tí Ádámù dáwọ́lé But the day you began to engage in what Adam embarked àti on, Éfà aya rẹ̀. and Eve, his wife, Ògo náà máa sọnù ní o. the glory will be lost Mo again. gbàdúrà pé ògo yìí ò ní sọnù nínú ayé I rẹ̀. pray that this glory will not be lost in your life. Now tí a bá wo ìwé Jákọ́bù yẹn. If you go to the book of Jacob, Chapter 1 verse 14 to 15. chapter 1, verse 14 to 15. ṣùgbọ́n olúkúlùkù ni à ń dánwò Olúkúlùkù là ń dánwò. nígbà bá ti ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀ fà á lọ Yes. tí a sì tán jẹ Uh-huh.
ǹjẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ náà nígbà tí ó bá lóyún ìfẹ́kùfẹ́ náà nígbà tó bá lóyún á bí ẹ̀ṣẹ̀ á bí ẹ̀ṣẹ̀ àti ẹ̀ṣẹ̀ náà nígbà tí ó bá sì dàgbà tán nígbà tẹ́ṣẹ̀ náà bá dàgbà tán á bí ikú. ó ẹ̀ṣẹ̀ wá bí ikú. The sin begat death. n tó ń ṣẹlẹ̀ ní ìsìn ẹ̀ṣẹ̀ ló ń fà á. What is happening right now? It's the work of inú sin. pé dẹ́ni nǹkan tó fà á òun náà ní ẹ̀ṣẹ̀. And in the Garden of Eden, what caused it was tóbi pé nǹkan sin. táwọn baba ńlá wa ṣe síbẹ̀ ó lọ̀pọ̀lọpọ̀ sí ń ṣe ní ìsìn. So meaning that what our forefathers did, so many of us are still doing till gbogbo now. àdúrà gbogbo àwa kìrìsìtẹ́nì ìsìn à ní jẹ̀bi ìgbẹ̀yìn. I pray that as many of us Christians this time will not be found, will not be condemned, bàbá ti rà wá padà nípa ẹ̀jẹ̀ Jésù. because the Father has redeemed us by the blood of Jesus. a tó gbọ́dọ̀ kan ọmọ Ọlọ́run mọ́gi lẹ́ẹ̀kejì. And we should not nail the Son of God to the cross the second time. eléyìí dangerous gan. This can be quite dangerous torí pé ó lè má sórí ọ̀fẹ́ mọ́. because there might not be grace anymore. dábàá wo ìwọ First Peter yẹn náà. If you go to the book of 1 Peter, chapter 5 verse 8. orí karùn-ún ẹsẹ̀ kẹjọ. yes. First ẹ máa Peter. wà ní àìrékọjá ẹ máa wà ní àìrékọjá. ẹ máa ṣọ́ra ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín nítorí èṣù ọ̀tá yín. bí kìnnìún ti ń ké ramúramù yes. ó ń rìn káàkiri ó ń rìn káàkiri ní wákàtí yìí ló sì ń rìn káàkiri. yes. ó ń wá ẹni tí yóò pàjẹ kiri ó ń wẹ̀ tí ó pàjẹ́ ni. ẹni tí kí ó kọjú ìjà sí pẹ̀lú ìwé wọn sọ ìdúróṣinṣin pé nínú a ìgbàgbọ́ gbọ́dọ̀ kọjú ìjà sí lákòókò yìí pẹ̀lú ìgbàgbọ́. kí ẹ̀yin kí ó sì mọ̀ pé ìyà kan náà ni àwọn ará yín tí ń bẹ nínú ayé jẹ. ó tiẹ̀ ti tó. èṣù ò sinmi o. The devil is not resting. onígbàgbọ́ ló ń sinmi. It is the Christians that rest. èṣù wa èṣù burúkú yìí kó máa sinmi. This if devil is not resting, mo gbà ládùúgbà. I pray a ní kó sọ́wọ́ Sátánì. we will not fall into the hands of Satan. so now nígbà tí Éfà ti fi àyè gbà á. By the time Eve permitted him, tó ti fàyè gba èṣù and by the time Eve permitted the devil nínú ọgbà in the garden, ó parí. that was it. ká ní ò fi àyè gba èṣù. If Eve never permitted the devil, ayé ò bá mà dá o. the earth would have been a lovely place. ṣùgbọ́n òun fi àyè gbà. But the Eve permitted him, èṣù wá wọnú ejò. and then the devil inhabited the ó ń serpent sọ̀rọ̀ láti inú ejò sí ọmọ èèyàn. and declared certain things from the devil, from the serpent to man. èṣù lè lo ẹranko. The devil can make use of an animal. kò sí nǹkan tí ò lè gbé wọ̀. There's no such thing he cannot inhabit. ó ń gbénú igi. He can inhabit a ó ń tree. gbénú àpáta. He can inhabit a rock. ó ń jókòó sínú ọmọ èèyàn. He can even be seated in the mind of man. òun gángan fúnra ẹ̀ ó lè má wà ṣùgbọ́n ó lè kó sí ẹnìkan tó close mọ́ ọ láti wá ṣe ìdẹ̀wò fún ọ. He might not come by himself, but he can inhabit someone that is very close to you to carry out that òun temptation. lọ gbọ́dọ̀ fi kíyèsára lọ́dún ènìyàn. That's why we have to be very careful with man. àwọn kankan wà tó ṣe pé tó bá ti mọ̀ pé olùjẹ́ wò léléyìí ọ gbọ́dọ̀ sá fún. There are certain things that as soon as you realize that this is the tempter, you have to flee from it. rántí pé inú ọgbà tó dára ni Ọlọ́run dá wọn sí. Remember, the Lord created them in a lovely garden. so bọ́lọ́run ṣe lé Sátánì kúrò lọ́run. Just as God cast out devil níbi from tó from dára heaven, jùlọ. the best place. so bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe lé Ádámù àti Éfà kúrò nínú ọgbà. So did God cast out Adam and Eve from the bẹ́ẹ̀ garden. ni kìrìsìtẹ́nì tí ò bá serious yìí lákòókò yìí Ọlọ́run máa ṣe kí ni ó máa pọ̀ wọ́n dànù. And that's why, as many Christians are not serious at a time like this, the Lord will spew them out. ó ti wà ní ìwé Revelation. It's written in the book ó of ní kò Revelation. gbóná kò tutù èmi máa pọ̀ jáde. He says, lukewarm Christian, I will spew them out. ó ní màá. Is Jesus the Savior our So, Father? bó ṣe ṣe ìdẹ̀wò nínú ọgbà
àti fún Jóòbù bẹ́ẹ̀ náà ló ṣe ìdẹwò fún Jésù Kristi olùgbàlà. Just as he tempted Job and also Adam, he also did same with Jesus. mí pé tẹ́ a bá ṣe báyìí sí igi tútù mélòó ni igi gbígbẹ. Meaning that if this can happen to a fresh tree, how much more the dry one? torí pé tó o bá jí olóòótọ́ ènìyàn tó ń rìn déédéé níwájú Ọlọ́run olùdẹwò máa wọlé. Because if you happen to be a righteous person walking uprightly before God, the tempter will come. Yes, wọ́n fẹ́ tẹ́ǹtì yẹn gangan lórí nǹkan tó gbàgbọ́. They will want to tempt you on that which you claim to believe. Now tí a bá wo ìwé Matthew yẹn. If you go with me to the book of Matthew. Matthew chapter 4. Matthew chapter 4. From verse 1 to 11 ẹ kàn sáré bá mi kà. Nígbà náà ni adarí Jésù sí ìjì láti ọwọ́ ẹ̀mí láti dán wò lọ́wọ́ èṣù. Yes. Nígbà tí ó sì ti gbààwẹ̀ ní 40 ọ̀sán àti 40 òru. Lẹ́yìn náà ni ebi ń pa á. Ebi ń pa á. Nígbà tí was hungry. Yes. Nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀. Ó ní bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run. Ó ní tí ìwọ bá ń ṣe ọmọ Ọlọ́run. Pàṣẹ kí òkúta wọ̀nyí di àkàrà. Ẹ máa gbọ́ olùdẹwò nǹkan tó ṣe. Look at what the tempter wants to do. Nígbà tí ẹ̀ ń ṣe gba àwẹ̀ tán. After somebody just ended his fast. 40 days. 40 days. Ẹ wo nǹkan tó ní kó ṣe. Look at what he is asking him to do. Bẹ́ẹ̀sù ṣe ń tẹ́ǹtì ọ̀pọ̀lọpọ̀ wa náà nìyẹn. That is the same way the devil tempts so many of Tá a us. bá lè ṣe báyìí sí Jésù Olúwa. If this can happen to Jesus the Savior, Mélòó ní àwa tí a jẹ́ ọmọ bàbá. how much more we, the children of the Ẹ Father? bá ń tẹ̀síwájú. Ṣùgbọ́n ó dà wípé. Ó dà wípé. A ti kọ̀wé rẹ̀ pé. Aha. Ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan. Yes. Bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Ọlọ́run jáde wá. Aha. Nígbà náà ni èṣù gbé lọ sókè sí ìlú mímọ́ nì. Yes. Ó gbé lé ṣóńṣó tẹ́ḿpìlì. Ó ti dẹwò sì nìyẹn wí o. fún pé bí ìwọ bá ṣe ọmọ Tó bá Ọlọ́run. ti pé tòótọ́ lọ jẹ́ ọmọ Ọlọ́run. Bẹ́ sílẹ̀ fún ara rẹ. Bẹ́ sílẹ̀. Asa ti kọ̀wé rẹ̀ pé. Aha. Yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì ẹ̀ṣẹ̀ rẹ̀. Yes. Ní ọwọ́ wọn ni ìwọ ó sì gbé sọ̀ka ní ọwọ́ wọn ni ìwọ ó sì gbé ni wọ́n sì gbé ọ sókè kí ìwọ tó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Yes. Jésù sì wí fún pé àtúnkọ́ pé ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Yes. Èṣù gbé e lọ sí orí òkè gíga ẹ̀wẹ̀. Ó sì fi gbogbo ilẹ̀ ọba ayé àti gbogbo ògo wọn hàn. Yes. Ó sì wí fún pé gbogbo nǹkan wọ̀nyí ni èmi ó fi fún ọ. Máa fi gbogbo ẹ̀ fún ọ. Bí ìwọ bá wólẹ̀. Tó bá lè wólẹ̀. tí o sì forí balẹ̀ fún mi. Yes. Nígbà náà ni Jésù wí fún pé padà kúrò lẹ́yìn mi. Padà bá máa gbógun ti Pétérù torí òun ní àpáta àdáta yìí. But Jesus Savior realized that they wage war against Peter because he happens to be the rock at that time. A ti kọ́ wípé lórí àpáta yìí là á kọ́ ìjọ lé. For it is written that on that rock will the church be built. Òun la fi ṣe aṣáájú nígbà tí Jésù Olúwa lọ. He was made the leader when Jesus passed on. Èṣù ti mọ̀ wípé òun ló máa gba ipò. And the devil realized that he would take up that position. Bó ṣe bẹ̀rẹ̀ ogun sí Pétérù nìyẹn. And that was why he rose against Peter. Ṣùgbọ́n kí Pétérù kó tó kọjá kí Jésù Olúwa kó tó kọjá lọ. But before Jesus passed on, so a ti gbàdúrà látẹnu Jésù Olùgbàlà. a prayer has been offered from Jesus. Pé kí ogun ọ̀tá kó má bàa lè borí ẹ̀. That the battle of the devil will not overcome it. Ṣùgbọ́n àwọn bàbá wa àkọ́kọ́ àti ìyá Símónì. Yes. Sáà wò. Ó fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ nǹkan tí wọ́n ń kà. Yes. I want to be Sátánì fẹ́ láti ní ọ. Sátánì fẹ́ láti ní ọ. Kí ó lè kú ọ bí àlìkámà. Ó fẹ́ kú ọ dànù bí àlìkámà. Yes. Ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ. Ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ. Kí ìgbàgbọ́ rẹ kí ó má yẹ̀. Kí ìgbàgbọ́ rẹ kó má yẹ̀ o. Àti ìwọ nígbà tí ìwọ bá sì yí padà. Nígbà tó bá yí padà tán. Mú àwọn arákùnrin rẹ ní ọkàn. Kó wá mú ọ lọ́kàn le. Di ogun sí Pétérù ni. He rose against Peter. Ṣùgbọ́n Jésù Olúwa ti mọ̀ wípé wọ́n á máa gbógun ti Pétérù torí òun ní àpáta àdáta yìí. But Jesus Savior realized that they wage war against Peter because he happens to be the rock at that time. A ti kọ́ wípé lórí àpáta yìí là á kọ́ ìjọ lé. For it is written that on that rock will the church be built. Òun la fi ṣe aṣáájú nígbà tí Jésù Olúwa lọ. He was made the leader when Jesus passed on. Èṣù ti mọ̀ wípé òun ló máa gba ipò. And the devil realized that he would take up that position. Bó ṣe bẹ̀rẹ̀ ogun sí Pétérù nìyẹn. And that was why he rose
rose against Peter. ṣùgbọ́n kí pétérù kó tó kọjá kí jésù olúwa kó tó kọjá lọ. But before Jesus passed on, so a ti gbàdúrà látẹnu jésù olùgbàlà. a prayer has been offered from pé Jesus kí ogun ọ̀tá kó má bàa lè borí ẹ̀. that the battle of the devil will not overcome it. ṣùgbọ́n àwọn bàbá wa àkọ́kọ́ àti ìyá wa àkọ́kọ́ mú olórí ọ̀fẹ́ yìí. But for our first father and our first mother, they never had this grace. so wọn ò mọ̀rọ̀ ọlọ́run tó. They do not know the word of God. èkejì wọn ò dẹ̀ mọ̀ nípa àdúrà. And secondly, they do not know anything about prayer. ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run lónìí. But thanks be to God today wípé nípa àdúrà that through prayer àti nípa ọ̀rọ̀ ọlọ́run. and through the word of God, bàbá ń jẹ́rìí agbára rẹ̀. the Father proved his pé mightiness. tólùdẹ̀wò bá tiẹ̀ wá dé. That even when the tempter comes, nígbà tí a bá ti lo idà yẹn fún by the time we use the sword, ó pò níwájú wa. they will flee from us. tàbí tó dìde dúró lọ́gàn tí òun tó ń gbàdúrà. Or you stand in the dead of the night and you are praying, ogun yẹn á dẹ̀ ṣẹ́ wọlé. and that battle will be conquered. ó gba aládùúgbà. And I pray ogun ayé ò ní borí wa. that the battle of the devil will not overcome náà us. mo fẹ́ ká ṣe àkíyèsí nǹkan kan. I want us to take note of something. sẹ́rí nínú ayé yìí In this world, ohun méjì ló wà ńbẹ̀. there are two things: ire good àti ibi. and evil. hello. Hello, sir. ó pè é mo fẹ́. On earth, ohun méjì ni wọ́n fèsì. they will experience two things, ó ní a fi fún wa lórí ọ̀fẹ́ àti yàn kan nù méjèèjì. and that is why we have been given the grace to choose from the two. tó bá fẹ́ yẹn eré ó ti wà lọ́wọ́ rẹ. If you want to choose good, it is tó bá right in your sì pé hands. ibi náà ní ọwọ́ ẹ̀ náà ló wà. And if you want to choose evil, it's right in your pé hands. ká wo ìwé mímọ́ ká lè bá mọ̀ pé nǹkan tí ọlọ́run gbé síwájú wa rè. I want us to go into the scripture to know that these are the two things that the Lord has placed before ẹ us. jẹ́ ká wo Deuteronomy yẹn 30:15. wo èmi fi ìyè àti ire àti ikú àti ibi síwájú rẹ ní òní. ẹ bá ń tó kà. wo èmi fi ìyè mo àti fi ire àti ire àti ikú àti ibi ikú àti ibi. sí iwájú rẹ ní òní. amen. Amen. ọ̀gá àgbo ló sọ̀rọ̀ yẹn o. It was the Most High that declared that. pé nǹkan tó ń fi síwájú ọmọ èèyàn nìyẹn. That these are what He has set before man. so tábàtì ẹ̀wá ka 19 years 19 to 20 years. èmi pé ọ̀run àti ilẹ̀ jẹ́rìí tì yín ní òní pé yes. èmi fi ìyè àti ikú mo fi ìyè àti ikú. ìbùkún àti ègún síwájú rẹ. ìbùkún àti ègún síwájú rẹ. Ní- nítorí pé òun ni ìyè rẹ ó ní iye rẹ. àti gígùn ọjọ́ rẹ àti gígùn ọjọ́ rẹ. kí ìwọ kí ó lè máa gbé inú ilẹ̀ náà tí olúwa ti búra fún àwọn bàbá rẹ tó ti búra fáwọn bàbá rẹ. àti fún abrahamu yes. àti fún isaki àti fún jacobu Yes. láti fi fún wọn. amen. Amen. kí ló dé tí o fi yan iye. Then why then would you not choose good ọ̀rọ̀ life? ayé choice ni. The matter of this world is all about choice. sọ̀rọ̀ nǹkan tó bá dé bá yàn kọ́ mọ̀ pé nǹkan tó yàn nìyẹn. So whatever happens to man, that should be what you have chosen. so mò ń wò pé òní ní ìsìn àwọn tó wọ́n jẹ́ ọkọ àtaya tó yẹ pé wọn ò ti àwọn couple to be. If you look at it, some of the couples to be, so ọkàn obìnrin tó lọ ń bá ọkọ àfẹ́sọ́nà rẹ̀ tó lọ ń bá a dé ta tó ń bá a fọṣọ tó abatẹ́ bẹ́ẹ̀dì nígbà bá ṣe kéde tó bá wá ṣe wàhálà tán á tún sùn sórí bẹ́ẹ̀dì. a lady that is about to get married, but you will just go to the man that is yet to be the husband and prepare meal, wash clothes, and still later on lie down on the bed. wọ́n á tún wá mú ọjọ́ kan láàrin ọ̀sẹ̀ pé káwọn máa ṣe night vigil nínú yàrá kan náà. And they will choose a day in the week to observe vigil in the same room. bẹ́ẹ̀ ni kéèyàn fi iná sórí òrùlé sùn ó lọ́rọ̀ wọn. It's just as if you are trying to
put yourself into problems. báwo lolùdẹ́wò ṣe ní wọlé. How would the tempter not come in? ó lọ́pọ̀lọpọ̀ fi máa ń gboyún kí wọ́n tó ṣe wedding. That's why you see so many people they have conceived before the marriage. torí àwọn ló fi ààyè gba Sátánì láti dán wọn wò. Because they are the ones that have permitted the devil to tempt them. so now obìnrin ni ó ṣe kí ni àfẹ́sọ́nà rẹ ni kò tí ì lè máa ṣe gbogbo ntọ́ tí ìdọ́gba àtayá. And he happens to be your wife to be, but because she's yet to be your wife, you should not do such things. so àwọ̀ bedroom rẹ á tún lo tówẹ̀nù rẹ á tún ṣe gbogbo ẹ̀ ìfọyín rẹ gbogbo ẹ̀ pátá. They will go into your bathroom, they will use your towel, they will use your toothpaste and all that. ẹ sọ pé ọmọ Ọlọ́run ni yín. And you are claiming that you are a child of God. níbo ló wà ní ìwé mọ́kẹ́ ẹ máa tún ṣe tọkọ àtayá nígbà tẹ́ ẹ̀ tí ì ṣe kẹ́nu tẹ́ ẹ̀ tí ì wẹ́ẹ̀dì. Where do you find that in the Holy Scripture for you to behave like husband and wife when you are not yet òun náà married? fi rọ́pọ̀lọpọ̀ lónìí tó yẹ pé oyún wọn fi ń ṣe wedding. And that's why you see so many ladies today are going from the wedding with pregnancy. nígbà tí olùdẹ́wò wọlé wọ́n ṣe kí ni wọ́n ṣílẹ̀kùn fún. And when the tempter comes, they open the door for him. níbo ni wọ́n náà ti ń ṣílẹ̀kùn fún olùdẹ́wò báyìí. Why have you opened your door ajar for the ọgbọ́dọ̀ kíyè tempter? sára torí àkókò ń lọ. You should be very careful because the time is going. tàbí ọkùnrin tó lọ ní ìyàwó márùn. Or a man that has 5 wives, ìyàwó márùn. 5 wives, ọmọ wa pọ̀ rẹ́kẹtẹ. and has several children. ẹ wàá bí mi léèrè. And can't you, if you ask me, èló lówó oṣù rẹ̀. and how much is the ó ń salary? gba 30,000 lóṣù. He earns 30,000 in a month, ìyàwó márùn. 5 wives, ọmọ mẹ́wàá. and 10 children. báwo ló ṣe fẹ́ ṣe. How is he going to cope? àwa máa sọ fáwọn èèyàn wípé And he will begin to tell the people that Ọlọ́run ló ń yàn fún bẹ́ẹ̀. it is the Lord that is choosing for him. a ní òun lórí obìnrin. And he says he's so gifted alẹ́kẹ́rì in gbogbo wọn having yẹn it. wọ́n kàn wá ń bá òun ní mi ò pè wọ́n o. You keep telling people that they are just coming, I'm not the one that invited them. Ọlọ́run náà kàn wá discover pé òun kàn lórí obìnrin ni o. And he will later say he discovered that he is so gifted ó in ní gbogbo having wọn fi rọ̀ ladies. mọ́ tó ń fi fẹ́ gbogbo wọn. That is why they are coming to him. ó tiẹ̀ lè sọ pé àyànmọ́ tó ní látọ̀run wá. He can even claim that happens to be his destiny from above. ó ń tara ààrẹ jẹ ni o. That's only a deceit. Ọlọ́run ò yan ìyàwó márùn-ún mọ́. The Lord has not chosen 5 wives for you. ìtọ́lọ́run yàn mọ́ nǹkan tó dáa ni. What the Lord has chosen for you is a good thing. Ọlọ́run ò fún problem ìwọ lọ fẹ́ fún rẹ problem. God is not giving you problem. You are just about to give yourself so problem. choice yẹn ni nǹkan tó yàn ni. It's a choice and what you have chosen. sọrí nígbà tó ń bọ̀ lájú ilé ọ̀run àwọn nǹkan tó wà lára rẹ nǹkan tó lọ ń yàn mọ́ nìyẹn. And ó lè while di you are doctor coming ó lè from- di nọ́ọ̀sì ó lè di pastor ó lè di evangelist ó lè di bishop àwọn nǹkan tó dára ó lè di president. And when you are coming from above, though God has created you perfectly, you can later on become a pastor, a deacon, an evangelist, and even a president. bọ́tà bá ń sọ fún ọmọ aráyé pé olórí obìnrin òun fẹ́ yàwó mẹ́wàá. But if you now go about telling people that women just love me and I have several wives, gbogbo wọn sì ń ṣépè lé ọ lórí. and they all keep cursing you nítorí pé ọ̀ lè meet up. because you are not able to meet up with níbo your lọ ti rí inú ìwé responsibility. mímọ́ pé wọ́n ní kó o fẹ́ yàwó mẹ́wàá. Where have you found that in the Holy Scripture that you should be married to 10 so wives? ogun àfọ́fà nìyẹn. That's a self-inflicted wo battle. iye kì í ṣàyànmọ́ rẹ. That is not your destiny. ohun tó fọwọ́ fà sínú ayé rẹ. It's a self-inflicted battle. so bẹ́ẹ̀ náà ni Sisi. So also ladies. Sisi mi amúlé boyfriend méjìlá. Some ladies will have 12 boyfriends. a ní tí wọ́n ní gbogbo àwọn ọkùnrin yẹn wọ́n kàn ń rọ́gbà yí nǹka. He said those several men just keep coming to me wọ́n wá ń ṣẹ́yún fún. and they will carry out abortion for ó them. dọjú alẹ́ kó tó mọ̀ nǹkan tó ń ṣe. It's later on in your journey in life that you realize what you have done. kùtùkùtù wúrọ̀ rẹ ó lọ ń ṣe gbogbo eléyìí. You are doing harm, you are causing harm in your nígbà morning tó bá season. dọjú alẹ́ ọ̀rìn nǹkan tí ó ṣẹlẹ̀. But by the night season, you will see what will later happen. tàbí ọmọ tí òbí lọ ra rìsọ́ọ̀tì fún. Or a child that the parent has gone to purchase results fún for. òjò ṣẹ̀dáàmù wọ́n lọ ra rìsọ́ọ̀tì fún. They never allow the child to sit for exams, they have gone to báwo ni o purchase ṣe the ní ní results. problem lọ́jọ́ iwájú. How will such a child not have a problem in the irú àdúrà wo future? lọ fẹ́ gbà tọ́lọ́run máa gbọ́ àdúrà rẹ. What sort of prayer are you going to pray and God will answer your torí pé prayer? ọlọ́run kì í gbé ní orúdurùdu. Because God will not dwell in so lies. ohun tó o bá fọwọ́ fà Whatever it is that you attract for so yourself, látọwọ́ ara rẹ ni. it is your own ó lè yẹn fi handiwork. máa ń bí àǹkan téèyàn bá fọwọ́ fà. And that is why you will be the one to bear the consequence. so mo gbà ládùúgbà ọ̀ ní fọwọ́ rẹ fàfàkùfà. And I pray that you will not bring evil so upon má yourself. fi àyè gba olè. Do not permit the devil, má fi àyè gba the irọ́. robbers.
Do not permit lies. má fi àyè gba ọtí mímu. Do not permit drinking. kọ́kọ́ má bàa ní problem láyé rẹ̀. So for you not to have problems in your ní life. ìparí. In conclusion, jẹ́ ká wo Matthew chapter 6 verse 13. má sì fà wá sínú ìdẹwò má ṣe fà wá sínú ìdẹwò. ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. yes ibi tá a ti bẹ̀rẹ̀ àdúrà nìyẹn. that is where we commence our prayer. ìwé mímọ́ ló sọ fún wa bẹ́ẹ̀. The Holy Scripture told us this. má ṣe fà wá sínú ìdẹwò bàbá. That lead us not into temptation, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. but deliver us from evil. so ibẹ̀ ni mo fẹ́ ká ti bẹ̀rẹ̀ àdúrà yìí. And I want us to commence our prayer right from so there. ọ lè bẹ̀rẹ̀ sí kọ sílẹ̀ báyìí. You can begin to note it down right wà now. wá gba àwọn àdúrà yẹn tó bá yá. And then you pray those prayer points later on. olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help you. so àdúrà àkọ́kọ́ nìyẹn. That's the first prayer point. olúwa Lord, ṣàánú fún mi. have mercy on me. má ṣe fà mí sínú ìdẹwò láyé. Lead me not into temptation in life. bàbá ṣàánú fún mi. Father, have mercy on me. má ṣe fà mí sínú ìdẹwò láyé. Lead me not into temptation. àdúrà àkọ́kọ́ nìyẹn. That is the first prayer. a gbọ́dọ̀ gba àwọn àdúrà yìí tí a bá ti parí. We have to pray this prayer the moment we are done with the sọ fún wa pé service. kì í ṣe nǹkan tá a lè jókòó pẹ̀lú. I'm telling us that this is not something we should joke with. àdúrà kejì. The second prayer point, nígbà tí olùdẹwò bá dé ọ̀dọ̀ mi. by the time the tempter comes my way, olúwa fún mi ní agbára Lord, grant me the power láti lè borí. to overcome. olúwa fún mi ní agbára láti lè borí. Father, grant me the power to overcome. nígbà tí olùdẹwò bá dé ọ̀dọ̀ mi. By the time the tempter comes my way, olúwa fún mi ní agbára láti lè borí. Lord, grant me the power to overcome. àdúrà kẹta. The third prayer point, olúwa ṣàánú fún mi. Lord, have mercy on me. má jẹ́ kí n ṣílẹ̀kùn fún ọ̀tá Let me not open the door to the devil láti wọnú ayé mi to penetrate into my life tàbí ilé mi. or my home. olúwa ṣàánú fún mi. Lord, have mercy on me. má ṣe jẹ́ kí n ṣílẹ̀kùn fún ọ̀tá Let me not open the door for the enemy láti wọnú ayé mi to penetrate into my life tàbí ilé mi. or my home. àdúrà kẹrin. The fourth prayer point, olúwa ràn mí lọ́wọ́. Lord, help me. má jẹ́ kí n fi ọwọ́ ara mi fa ibi sínú ayé mi. Let me not bring evil into my life by myself. olúwa ràn mí lọ́wọ́. Lord, help me. má jẹ́ kí n fi ọwọ́ ara mi fa ibi sínú ayé mi. Let me not attract evil into my life by myself. àwọn àdúrà tí o gbọ́dọ̀ gbà dáadáa ni. These are prayers that we need to pray very well. àdúrà karùn-ún. The fifth prayer point, gbà mí lọ́wọ́ ogun àfọwọ́fà. save me from the self-inflicted má battle. jẹ́ kó ní ipa lórí mi olúwa. Let it not have an impact over me, Lord. gbà mí lọ́wọ́ ogun àfọwọ́fà. Save me from a self-inflicted battle. má jẹ́ kó ní ipa lórí mi olúwa. Let it not have an impact over me, Lord. àdúrà kẹfà. The sixth prayer point, olúwa bá mi ṣẹ́gun àwọn tọ́ta fẹ́ yálò Lord, conquer as many that the enemy wants to use láti dán mi wò nínú ọdún yìí. to tempt me this year, nínú ìtókù nínú ọdún yìí. for the rest of this year. bá mi ṣẹ́gun wọn. Conquer them for me. má jẹ́ kí wọ́n nípa lórí mi. Let them not have an impact over my life. àdúrà keje. The seventh prayer point, bàbá wa kù sí sí ọwọ́ mi Lord, please bless the work of my hand nínú oṣù tuntun yìí. in this new month. bàbá wa kù sí sí ọwọ́ mi nínú oṣù Lord, bless tuntun the yìí. works of my hand. bí o ṣe kù sí sí ọwọ́ Jóòbù. Just as you bless the work of Job. bí o ṣe kù sí sí ọwọ́ Jóòbù. Just as you bless the work of Job. àdúrà kẹjọ. The eighth prayer point, sún agbègbè mi di ńlá. enlarge my coast. bí o ṣe sún agbègbè Jábésì di ńlá olúwa. Just as you enlarge the coast of Jabez. sún agbègbè mi di ńlá. Enlarge my coast. bí o ṣe sún agbègbè Jábésì di ńlá. Just as you enlarge the coast of Jabez. àdúrà kẹsàn-án. The ninth prayer point, olúwa Lord, gẹ́gẹ́ bí o ṣe lé Sátánì kúrò lọ́run.
Just as you cast Satan out of heaven, bẹ́ẹ̀ ni kí ó bá mi lé gbogbo oníṣẹ́ ibi kúrò nínú ilé iṣẹ́ mi so cast out every evil worker in my place of work nínú oṣù yìí. this month. Olúwa, gẹ́gẹ́ bí o ṣe lé Sátánì kúrò lọ́rùn, Just as you chased and cast Satan out of bẹ́ẹ̀ ni heaven, kí o bá mi lé gbogbo oníṣẹ́ ibi Lord, please cast out everyone that kúrò works evil nínú ilé iṣẹ́ mi in my place of work nínú oṣù yìí. in this month. Àdúrà kẹwàá, The 10th prayer point, orí ọ̀fẹ́ láti ní lọ́wọ́ the grace to have ju ti àtẹ̀yìnwá lọ. more than ever before. Olúwa, fàánú sílẹ̀kùn ẹ̀ fún mi. Lord, by your mercy, open it for me. Orí ọ̀fẹ́ láti ní lọ́wọ́ ju ti àtẹ̀yìnwá lọ. The grace to have more than ever before. Olúwa, fàánú sílẹ̀kùn ẹ̀ fún mi. Lord, by your mercy, open the door for me. Àdúrà kọkànlá. The 11th prayer point. Gbogbo àwọn tó ń ṣe mítìnì ní oríta mẹ́ta. As many that are holding a meeting at the T junction, Olúwa, jẹ́ kí àyè ṣí sílẹ̀ fún ògo mi Lord, let there be a way for my glory láti tàn nínú oṣù yìí. to shine this month. Olúwa, jẹ́ kí àyè ṣí sílẹ̀ fún ògo mi Lord, let there be a way for my glory láti tàn to nínú oṣù. shine this month. Àwọn àdúrà yìí mo fẹ́ ká gbà I want us to pray this prayer nígbà tí a bá parí. when we are done. So ẹ má kánjú láti lọ. You should not be in haste to rush Ẹ ká rí home. pé a gba àdúrà yìí. Make sure you take time and pray this prayer. Olúwa yóò ràn wá lọ́wọ́. The Lord will help us. Ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. Ẹ ká mú offering wa sókè. Raise your offering, Ẹ tó bá sì ní ìdá mẹ́wàá tó fẹ́ fi sílẹ̀, ẹ jẹ́ ká nà sókè. and if there's anyone that wants to pay his or her tithe, you can raise it as well. Mo fẹ́ gbàdúrà fún wa. I want to pray for us. Bàbá mímọ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Holy Father, I give thanks to you. Ọlọ́run ọ̀rọ̀, mo yìn ọ́ lógo. God of the world, I glorify you. Mo gbé ọ̀gá fún iṣẹ́ ńlá tí ẹ